o ma hunra gidi ni o kom la fi ma hora fun o ma jara je gidi o lara njaun je gidi ngba mo wa no yun ami da inu mi kon gbona ngba ti mo lo hospital mo lo complain won ni ko si kankan to nse lara bo ngba ti mo bi ni ki won yo omo ko no mi gbona ba re se ri niyan lalẹ mojumo ni mo bi awon nurse to gbe bi fun mi ni won ko we general hospital odo wa fun wa ngba mo de pe debe awon na ko ogun fun mi pe ki ma lo ra fun yato fun nkan to wa lara mi da odun meji seyin lase to mo pe oju tun dun amida ese re na to si dari yen o ti rin normal sade lo kan ma sunkun pe ese ma nro ohun nigba mi awon mo kan ma ba sere nigba mi awon kan ba sere o bere school o ni won fi won se yeye ko lo school mo oni si owo ni mi ya resa ni mi ma gba ti mo ti bi ami da mi o re ni kankan lodo mi mu boro re se wa bayi mo ti gba kadara to ra won opolopo awon yen lo so fun mi pe iwun tun se ko ni tumo awon orogun e se mo si gba kadara ohun ayimo tolohun fun mi. It's lamellar ichthyosis, which is a condition that is as described, the word means it's just like you have the skin of a fish. Okay, and it's a rare genetic condition. It's about support because, you know, it's not going to go. There is no therapy, it's a support. So you need them to see the ophthalmologist, check if there's any excessive exposure of the eye. It's really looking after that skin and doing it properly.